This morning, I want to discuss about something we call agony, pain of backsliding or backslider. Kí ni ìrora àwọn apẹ̀yìndà? Ìrora wọn báwo ló ṣe máa rí? Ẹ jẹ́ ká wo ìwé Revelation chapter 2 verse 5. Revelation chapter 2 verse 5. What are the agony of backslider? Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀, ká wá sọ nǹkan tí à ń pè ní apẹ̀yìndà. One, number two, ká wá sọ irú ìrora tí wọ́n lè ní láàrin ìṣẹ́jú díẹ̀ tí a ní tí a fi máa lọ ń bí. The agony of backslider, Revelation chapter 2 verse 5. Remember therefore from whence thou art fallen, and repent, and do the first work, or else I will come unto thee quickly, and will remove thy candlestick out of the place, except thou repent. Kí a wo ibi tí a ti padà ṣìnà. As Revelation chapter 2. Níbẹ̀ wọ́n sọ nípa oríṣiríṣi àwọn ìjọ tí ó wà. Ó ní pé nítorí náà rántí ibi tí o gbé ti ṣubú, kí o sì ṣe kíni o, kí o sì ronúpìwàdà. Ó túmọ̀ sí pé gbogbo wa nǹkan kan wà bí okùn tí ó kọ̀ wá lẹ́sẹ̀. We will fall. Everybody. Apostle Paul fell, Peter fell, Thomas fell. Majority of us will fall. Majority. It is only Jesus Christ that went through the tribulation and overcame. Òun nìkan ló pass through process yìí tí ó sì ṣubú. Hallelujah somebody. Hallelujah. Now, wọ́n sọ pé nítorí náà rántí ibi tí o gbé ti ṣubú, kí o sì ronúpìwàdà, kí o sì ṣe kíni o, kí o sì ṣe iṣẹ́ ìṣáájú. Bí kò ṣe bẹ́ẹ̀, èmi ó sì tọ̀ ọ́ wá, èmi ó sì ṣí ọ̀pá fìtílà rẹ kúrò nípò rẹ̀, bí kò ṣe bí ìwọ bá ronúpìwàdà. That means when we are still living, tí a bá ṣì wà lórí ẹsẹ̀ wa, there are still room for repentance and there are still room for acceptance. A ṣì lè ronúpìwàdà, mo ṣì lè ronúpìwàdà, a ṣì lè gbà mí. Ẹ ṣì lè ronúpìwàdà, Olúwa ṣì lè gbà yín. Ohun tí a ń sọ nípa apẹ̀yìndà, àwọn wo ni a ń pè ní apẹ̀yìndà? Simple illustration, àwọn tó ti mọ ọ̀nà Jésù Kristi ṣùgbọ́n tí wọ́n tọ̀ ọ́ mọ́, àwọn ni apẹ̀yìndà. Nígbà kan tí mo ṣì ń ṣe ọ̀ṣà, a very painful statement. Nígbà kan tí mo ṣì ń kọrin, ọ̀rọ̀ nǹkan tí ṣọ́ọ̀ṣì dáná la ṣe lọ mọ́. Nígbà tí mo ṣì ń gbálẹ̀, nígbà tí mo ṣì ń lùlù, nígbà tí mo ṣì ń ta jìtá, nígbà tí mo à ń pẹ́ àwòrán tá bá ń gbàdúrà bọ́ ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì náà ní gbogbo ẹ̀já káṣá dákẹ́, mo ti ń jọ́sìn lé mi o. They are backsliders. For the past 2-3 months, ó lójú tẹ́ni ò bá jẹ́ very fervent member aside from the pastors, because wà tẹ́wọ̀n fi ṣí church, àwa ń ṣe regular Sunday service nílé wa, àwa méjì táwọn sì ṣe curtain sílẹ̀, gbogbo àwọn passerby, in fact tó máa fi di bí 8-9, gbogbo àwọn buildings tó yí wa ká, oníkálukú náà ti máa gbọ́ ṣẹ̀kẹ̀rẹ̀, ti máa gbá gogo. So àwa náà, everybody náà, àtẹ̀mí àtàwọn náà àti bẹ̀rẹ̀ sí gbàdúrà nílé wa ni pé compulsory ni ohun tá bá ṣe tó bá ti di aago 9 àti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹyẹ pastor sẹ́yìn, ẹyẹ evangelist kúrò. Ó lójú ọmọ ọjọ́ tó máa conduct Sunday service. Sunday service tiwa ó kéré jù 1.5 hours. Ó kéré jù. Bí a ṣe ń pariwo la ṣe ń pariwo, bí a ṣe ń gbàdúrà la ṣe ń gbàdúrà, bá a ṣe máa ṣe wàásù ni ẹ bá a ṣe máa ṣe fílọ̀ nínú sitting room wa, tá a sì close up. So ó kéré jù nínú ọmọ ọjọ́ kankan tí ẹ bá ń ṣe sample size pé Sunday service wọ́n ti ẹ̀ close up àwọn ìṣòro tí a ò ṣe. Do you observe it or are you observing it? Ẹni pé ó máa rí kí ẹ tó lè rí. Now ẹ wá worú ẹni bẹ́ẹ̀ tí lockdown kan wà fúngbà díẹ̀ tí ó lè ṣe àwọn regular tí a ń ṣe, tí wọ́n wá sọ pé irú ẹni bẹ́ẹ̀ wá di apẹ̀yìndà, kó wá di backslider. Do you think the person will be able to cope any longer? Irú àwọn bẹ́ẹ̀ ni apẹ̀yìndà. Àwọn tó ti mọ evangelism ṣe tẹ́lẹ̀ ṣùgbọ́n tí wọ́n ò ṣe mọ́. Àwọn tí wọ́n ti mọ Sunday school ṣe tẹ́lẹ̀ ṣùgbọ́n tí wọ́n ò ṣe mọ́. Àwọn tí wọ́n ti mọ Ọlọ́run sọ tẹ́lẹ̀ ṣùgbọ́n tí wọ́n ò sọ mọ́. Àwọn ni à ń pè ní apẹ̀yìndà.
they are backsliders. Bíbélì dẹ̀ yẹ kó yé wa pé kò sẹ́nikẹ́ni tó lè fọwọ́ lé ohun ìtúlẹ̀ tó tún lè yẹ ní ìjọba tó ń mọ́. Backsliders, ẹni tó ti mọ̀nà Ọlọ́run tó wá padà tó wá ń tọ nǹkan mí lẹ́yìn. Now ohun méjì ni ènìyàn lè sìn láyé. Kò sẹ́ni tó lè wà empty. You must serve two things. It's either you serve God or you serve devil. You can't be alone. Ẹ wo wèrè ara Gádárà nígbà tí ẹ̀mí èṣù yẹn tí wọ́n sọ nípa rẹ̀ tó ń gbénú ẹ̀. Nǹkan kan ló fì nínú ẹ̀, kò sí ní position tá a ti sin Ọlọ́run, but definitely ó wà ní position tó máa ti sin Sátánì. Praise the Lord somebody. Hallelujah. You can't be 100% free. If you don't worship God, you will worship Satan. Unknowingly, láìmọ̀. Èyàn ò lè sọ pé òun lọ chọ́ọ̀chì, àmì ò lọ chọ́ọ̀chì mọ́, mo jẹ̀ ti jókòó sílé mi. You must serve something. As you are sitting down your home, you are serving devil. Some are using this period to sleep. Some that are not here. Wọn ò sí bí lóòótọ́, ṣùgbọ́n mi ò ní 100% assurance pé wọ́n ń ṣe morning service lọ́wọ́ báyìí lé wọn. Some are using this period to wash clothes. Some are using this period to watch film. Some are using this period to sleep. Praise the Lord. Hallelujah. Agony of a backslider. This thing worth more than just 15-20 minutes talk. Àpẹ̀yìndà. Nígbà tí Jésù lọ, Peter padà, ó lọ ń pa ẹja. Jésù ní, no, you go back. Ẹwẹ́n tí a kọ́ ìjọlé lórí, ó ti padà. Mo bá wọn sọ̀rọ̀, wọn dá mi lóhùn. Ìgbà tí mo pè wọ́n fún ṣòro tí wọ́n dá nǹkan. Sunday service wọn wá. Mo dẹ̀ rò pé mi kàn lè máa waste time nígbà tẹ́ ẹ̀ sí àrùn tẹ̀ ti lọ mọ́ àrérò mọ́. Èmi ti padà, mo ti lọ ń pẹ̀yà go back. Mo ti sọ fún yẹn, ó máa lọ láti ìletò kan sí ìletò kan ní, kì í ṣe pé dìgbà tó bá pè wọ́n kí wọ́n tó dá ẹ lóhùn. Neither shall thou make marriage with them, thy daughter that thou shalt not give unto his son, nor his daughter that thou take unto thy son. That is Deuteronomy chapter 3, chapter 7, verse 3. Ọlọ́run tó ń sọ nípa àwọn kèfèrí tí wọ́n mọ̀ náà pé aya wọn ló gbọ́dọ̀ fẹ́. Ó túmọ̀ sí pé ìdàpọ̀ kankan ò gbọ́dọ̀ wà láàrin àwa àti aláìgbàgbọ́ according to them. Bí kí ọmọ pastor wà lọ fọmọ babaláwo, àbí kan ní Erelu of Lagos, àbí chief priest of Àgbàdo, kan wá nípa ọmọ jíò kan lọ fẹ́. How will it work? Somebody that has been filled with evil spirit, how will it work? Backsliding, ohun tó léwu ní sàmà. Ìpadà sẹ́yìn, ó ní àdúrà tí mo gbà láti ṣe pé Olúwa jẹ́ kí ọ̀nà mi ó wù ọ́, let my way pleases you. Ẹni tó bá ìpadà tó ní ẹ̀wọ̀ jẹ́ kí ṣọ́ọ̀ṣì máa gbélẹ̀ nínú ilé mi ní service point mi sí. Whoever does that, Bíbélì sọ pé tí kú bá dẹ̀ ká mọ́ tí ò ronú pìwàdà, ó ní kò yẹ lẹ́ni tó mọ́. Hallelujah sí Ọlọ́run wa o. Get her for me, she pleased me well. George chapter 14 verse 3. Níbí, only contrary to this instruction, Samson went to seek the hand of a Philippian woman in marriage. Nígbà tó lọ́ọ́ ti sọ pé ẹ ò gbọ́dọ̀ súnmọ́ àwọn Filistini, Samson ní òun Filistini yẹn gan-an lóhùn mi. Àwọn tí wọ́n mọ́ lọ́wọ́ aláìkọlà yẹn gan ni mo fẹ́ fẹ́, ní ẹbú wá fún mi ò ní mo nílò. At the end of the day, ojú rẹ̀ lọ sí àti ẹ̀mí rẹ̀. Àwọn agony backslider ni ojú rẹ̀ àti ẹ̀mí rẹ̀ lọ sí. Praise the Lord somebody. Hallelujah. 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 Judges chapter 16 verse 20. And he awoke of his sleep and said, I will go out as at other times before and shake myself. Láì mọ̀ pé agbára ti kó lára òun. Onídàájọ́ orí 16 ẹsẹ̀ 20. Màá kọ́ra sọ ẹ̀kan ìpéré, a ó sì dànù dúró ń bì. Kí ni ìrora apẹ̀yìndà? Ìrora wọn ni pé number 1, agbára máa lọ kúò lára wọn. God's power and protection will leave them.
And they will not know. Immediately Samson backslided. That power and strength from the Almighty went away from him. Nígbà tí Jésù gba agbára, nígbà tí wọ́n ṣe ìrìbọmi fún tán, Bíbélì sọ kíní kan fún wa pé nǹkan kan sì bà lé lórí. Ó dàbí àdàbà láti òkè. Ohun tó wá sọ ni pé ó ní èyí ni àyànfẹ́ ọmọ mi, ó ní dove táwọn rìdíìmù fi ń ṣe sáìn wọn lógo wọn. Wọ́n fi ń ṣe àpẹẹrẹ bó ṣe bà lé Jésù lórí, ó bà lé lórí. Wọ́n ní òkan sì fọ̀ láti ọ̀run wá pé èyí ẹ̀mí Ọlọ́run tuntun gbé wọ̀. So bó ṣe rí nìyẹn o. Ìrora pẹ̀yìndà. Ohun àkọ́kọ́ tí a ò rí ni pé God protection and presence will leave them. Immediately tó bá ti pẹ̀yìndà, tó bá ti wọnú ayé, wọ́n lè máa ní millions. Wọ́n lè bẹ̀rẹ̀ sí ra mọ́tò. Ṣé rí pé pásítọ̀ wa ní bondage náà fi wá sí? Kò sí búùkù ṣọ́ọ̀ṣì wa yẹn. Ẹ rí bí gbogbo nǹkan ṣe bẹ̀rẹ̀ sí yí padà. Ẹ rí bí iṣẹ́ mi ṣe ń grow. Ọlọ́run ló ní kí n bá bàbá yẹn pàdé. Bẹ́rẹ̀ kan tó sí báyìí nìkan change. Ẹbọ kan tí mo gbé báyìí ni ayé mi yí padà. Abẹ́rẹ́. Tí mo ti ń jìyà tá à ń pariwo Jésù àgbà ẹ̀ á ṣe ṣòro. Wo ẹni tí ò tí mọ̀nà ni. Not knowing that God's presence has eluded him or her. Ó ti kúrò. Èṣù á máa rí wọ́n jọ. Síbẹ̀síbẹ̀ láì tí kú náà, oore ọ̀fẹ́ ṣì wà o. Kò sí tó lè ṣe láì tí kú, oore ọ̀fẹ́ ṣì wà. Ṣùgbọ́n ta ló mọ ọjọ́ tí Jésù rẹ̀ adé? Kéèyàn so 100 candles mọ́rùn, ikú ẹ̀ ò tí yà ni. Ta ló mọ ọjọ́ tí Jésù ẹ̀ máa dé? So, and we must walk in the presence of the Almighty. That is the major prayer we need to pray. Let your presence go before me. That is just it. Jẹ́ kí ìwàláàyè rẹ kó máa bá mi lọ. Ẹnikẹ́ni tó bá ti padà lẹ́yìn Jésù tí ò sí mọ́, ẹni tó mọ̀ kì í ṣe ẹni tí ò mọ̀ tẹ́lẹ̀ o, ẹni tó ti ń tọ ọ̀nà tó wá di apẹ̀yìndà. God's presence and protection will go off from them. That is number one. Then number two, ibẹ̀ ni màá ti stop fún ẹni. Ẹlẹ́ẹ̀kejì ni pé irú ẹni bẹ́ẹ̀ iṣẹ́ àti ìwà rẹ̀ kò ní wu Ọlọ́run mọ́. Number one, God protection and presence will go off from the person. Then number two, iṣẹ́ àti ìwà rẹ̀ kò ní wu Ọlọ́run mọ́. Ẹ jẹ́ kí n fún wa ní àpẹẹrẹ. Ọ̀gbẹ́ni kan wà tí gbogbo wa mọ̀ pátápátá, ọba ni à ń pè ní Sọ́ọ̀lù. Ó jẹ lórí ilẹ̀ Ísírẹ́lì fún 32 years. Nígbà tó ṣì ń tẹ̀lé Ọlọ́run kúbẹ́kúbẹ́ ọdún méjì ni ohun tó bá ti sọ Ọlọ́run á gbọ́. Whatever he does, God will give express answer. After 2 years, ó bẹ̀rẹ̀ sí tẹ̀lé àwọn abókù sọ̀rọ̀. Ó lọ ń wá kò lọ sọ́dọ̀ àwọn wòlíì mọ̀ pé ó dà pé àwọn wòlíì yẹn wá kọ́ gbàdúrà ni ó dà pé ìran wọn ò sharp. Mo fẹ́ tí ìran ẹ̀ máa sharp. Ó bá ń tẹ̀lé àwọn abókù sọ̀rọ̀, wọ́n lọ káàkiri. Ó wá jẹ fún 30 years. Ẹ imagine fún 30 ọdún gbogbo orí ènìyàn jẹ́ 32 years. 2 years presence Ọlọ́run ló ní. The remaining 30 years Ọlọ́run ò sí pẹ̀lú ẹ̀ mọ́. Ó kàn dá ṣe ohun gbogbo tóun lápá rẹ̀. God presence has escaped from him fún 30 ọdún 30 years. Ṣùgbọ́n nígbà kan Ọlọ́run wá pè Sámúẹ́lì pé ó ti káàánú ọ̀gbẹ́ni pẹ́ tó. Mo ti kọ́ ní ọba ó lọ yan ẹlòmíì. Ìwà àti ìṣe rẹ̀ ó fọ́ àgbọn lórí wọn, kò sóhun tí ò ṣe fún wọn. Ìwà àti ìṣe rẹ̀ òun Ọlọ́run mọ́. Ó kàn dáṣe tí ẹni orí kókó méjì láti dúró, ìtókò á continue lọ́jọ́ mẹ́jọ. When backslider begin to experience the agony of the Most High God, number one, the presence and protection of Almighty God will go away. Then number two, the act and behavior will not please God again. Iṣẹ́ àti ìwà rẹ̀ kò ní wọ Ọlọ́run mọ́. Bó gbàdúrà títí kò ní rí single vision, kò ní rí kankan. Bó prophesize kò ní come to fulfilment. So, and that is not the final stage o.